Jamazo. A baloni kurani yijima. Kayo kayo la yule pe. Iri ujani sago. Oja keji lele kwa shukara. October lo chale de ibe. Yamani sisi. Epela la yoni kayo kayo. Hey, how are you? I don't know what you call it. Originally, you want to what did you want? If I was yours, I want to have us okay. Epo Paso, one day. Epo Joba, one day. Epo can now live. How are you? I don't know. The little show, show. Odun KayoKayo je odun kan pataki ti o ma n waye ni ilu Epe ni ekan lodun eyi ti gbogbo omo ilu Epe nile lajo ti won ma n parapo se ojo meje ni won ma n lo lati fi se ajodun odun KayoKayo. Odun KayoKayo je odun Islam. Odun KayoKayo ta se kon to bi ami o ti se odun ye as no nigbata gboju orisirisi activities no la se ninu KayoKayo ye adura ti ninu mi ni ni pe ki olorun ba ko je ka se pupo odun laye amen odun KayoKayo odun ti on mo awo eko epe si tebe ti o wa lati bi ogoji odun seyin emi te mi wa lori ka lo ina ni ma npologbo e ninu Lagos television le to je pe olorun ti wa so di odun ti won mo eko epe si to ma nse KayoKayo ni odun ni gbogbo Nigeria odun KayoKayo ninu odun muslim o ti wa latari baye sugbon lepe a fi pataki si tori pe a fi nse iranti ere ajo wa leko epe lati eko wa sepe so ati wa so di odun pe kan ma gbe laruge bayi ose kan ni o de ma la ma fi se to na so a kan ma be won wa na ni pe ka fa o ka gbaruku ti joba olowa fu wa se idi ti community wa fi mo odun na si pataki ni pe ni jo ta laye ti daye a ma ti bi kan de bi kan ni Yoruba fa re o ti bi kan wa sile Yoruba ni irin ajo awon baba wa ìrìn àjò perfect nínúwà ni àsìkò yìí náà láàrin àsìkò yìí ni wọ́n rin ìrìn àjò yẹn láàrin àsìkò yìí ni wọ́n gúnlẹ̀ sí ibi tán gúnlẹ̀ sí nígbà tí anábẹ́ nínúwà àlétò àsàrá tóun náà máa ti bìkan bọ́ síbì kan àsìkò yìí ni ìbí nìyẹn ti àwọn bàbá wa táwa jogún ọdún yìí lọ́wọ́ sí yan láàyò pé gẹ́gẹ́ bí ìlànà islam la fi ń ṣèjọba tiwa àdá tó jẹ́ pé ọdún yìí la máa yàn láàyò ta máa ma ṣe lẹ́yìn ọdún iléyà. Ọ̀pọ̀lọpọ̀ àṣà àti ìṣe ni wọ́n máa ti ṣe títí di ọjọ́ kẹfà. Ọjọ́ kẹfà yìí ni gbogbo àwọn ọba láti ìlú káàkiri máa wá bá ọba ìlú Èpè kí irun jímọ̀ láti fi ṣe àdúrà ọdún pẹ̀lú jíjẹ mímu lẹ́yìn irun náà. Èyí tá a wá ń ṣe ní èmi tẹ́wọ́ agbára lálejò yìí ara àwọn ètò tá a ṣe tó mú ọdún yẹn dùn nìyẹn. Gbogbo ọba tó wà ní agbègbè wa irun ètò ìsìlá gbogbo wa tó jẹ́ ní Lagos State tó nífẹ̀ẹ́ sí wa à á sẹ́ni fi tẹ́wọ́ kà sí wọn wá wá kí wa a jọ lọ kí jímọ̀ tabadé láti jímọ̀ àyẹ̀tà tó wọn wọn jẹ wọn mú KayoKayo padà sí ayé ẹ. Ọjọ́ keje àjọ̀dún ni gbogbo ìlú máa péjọ sí gbọ̀ngàn pópó ọba fún ayẹyẹ àṣekágbá ọdún tí ọba yóò kọ́kọ́ lọ sí etí ọkọ̀ Nua láti lọ ṣe àdúrà fún gbogbo ará àti àlejò pátápátá. Tó lọ́wọ́ di last day tó jọ lásìkò yìí àpèlérí a ní garden kan ní ọ̀dọ̀ wa bíi à ń pèbẹ̀ yẹn ní pópó ọba gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́ ni pé bàbá wa àgbà tó kó wa dẹ́pẹ́ yìí tá a ń pè ní kí n kò sọ́kọ́ láti Èkó nígbà tó ń lo ọlálẹ́pẹ́ gbangba yẹn ló máa ń jókòó sí ní ìrọ̀lẹ́ táwọn èèyàn máa kí bẹ̀ tó máa gbà wọ́n lálejò
no se npe be ni popo oba te ba de be si na e ri statue nbe state government lo agbe sibe tori pe won mo ipo ohun lo create be yen aye yen wa nbe be la se npe be yen ni popo oba so bi ra di lola nsin a ma je anje la je onjo ina tori kayo kayo la pe a ma mu lata wa a ma se a ma so very good to ba di ni rele oloye pelawon adugbo e won wa gba oba nle a jade a lo si bi omi wa gege bi pe ibi omi yen la gunle si gba yen ta fi jo anobi nua so ko ni ana ogunle yin a sadu anbe elomi a fomi yen fowo oba fi ko re sinu mi awon sawon eyan lara a sadu afun wa ta ba ku nbe a wa lo si popo oba ti mo so si yen a wa te fagile ilere ara korin iwo odun mi sin alabi pasuma lagba en to le ju ajo en to le ma mu en to le ja je amunu ara wa dun atusadua pe olohun ko so wa bi opolopo odun e se gan ni baba o ni o seun olobe seun adupe lowo gbogbo eyin eyan wa ti e ma nba ara awon ise wa ti o ba jade opo pataki na lowo awon ti a jo sise ni eni lati ori Acmate production production manager wa Emmanuel Omobalaji Nuruddin Awesun Razak Ayinla Aminata Adeola ni emi nje ti eyin ololufe mi ti e ma npe mi ni iya nabi lati ile ise Sarolaj Music and Films International e seun gan adupe o kabiyesi e se logo bi oba wa Olé pé de pé bi igadun odun kan ni a se yi a o se mi ninu ala nla e si logo mi oba ko ma lo be e ba mu lo sore o ode o mo ni mu lo sore o ni lu be le bi ka lo iye le ke be le bi ka lo mo ni lu be le bi ka lo Ilege dele bi galo Igba ta lo ran meji o ode ori toju sa olorin lo mo kara mo se owo mi ni o tutu ya ni o tutu ya ni o ki to jade nile ayinde o ki to jade nile ayinde o lawon abasa du afun mi ode ti mo mi lo ode ode si mo mi lo iko ike do leze ode re anoko anode o iye lo wo iye nu won laye oni mu mi lo lo ode oya tori si lu si wa lo ba mu de wa di ju ogbo ni ni Well, I lose oh, e ma gba jolo ido e ma gba jolo ba be ji do sule ama wa ka sogo ni ba du be ja so dani ama o pa na mo de go le go ko ma le ro ko ni mo de ko lo no o ma le ye no laki mo de ko lo go ko ma le ro ko Bode kolono o ma le ye no Abi gongori fo lori Mo bi gongori fo lori Afadi tebe wo gba ara isile Ekun kan ro ma kan Ekun kan ro ma kan Ai de gbe kan e bi si kan Sha ma baba jibo Ai de Lucky wonder, money, money, go, logo, go, money, go, money, go, logo, go, money, go, money, go, logo, go, money, go, ah, money, go, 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 Sama baba ajibo ayi
Oh yeah, music still alive. Tori mo stand by. Emi ni London boy, no comment story mi. Mondays of ala koko ori si mo ko. Mondays of ala koko. Ara kan gbe mi ninu, o gbe mi loko. Ego won lori siku. So ni siku ni, o lori siku. Egun mo gaji, ayila omo ra o. Oni mo seku lori siku. Baba gani agba, isola runo o. Oni mo seku lori siku. Ala ti di su. Left this alive o. Oni mo seku lori siku. I never listen to Tito ni wipe awon taka sile agorin ni won sugbon mo seku ori nbe laye typical example I never bela o agorin ni mi aye ori nke ni ko o agorin baba e mo bada wa we tolotolo ti wa ko dara won baka te ni ku mi do Go for you, no money, go. Cut off my bed, do. Back again, you come here. Back you go, oh, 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 Asa tutu ni Pan baba la ye Tavo wo mo mi da da asa tutu ni Ato jepe to bari mi a yon kong Pi o wo ni mo cha che kwa mo bu mwen Iki ten se so wo ve ni yon kutu che Ye, a wong mo beta ni ye Oga Omo beta ni ye un oga Ombe ni to la wong oga Shale be ni to la wong oga Why you come, Babella? What is Raju? Salibani to Lawa. Oh, no, I'm only if I could go out to Lawa. Number one, if I know the room. All of us are very fast. The lad is with you, you love my wonder. Hey, Joe. Ama epalai Monday Wasiu Alabi Pasuma olohun aro korin korin soga paso ejo ibi to te bi mi gogo ni mo wa yi arama ilu mi ni mo wa yi To the manager, I'm going to look what I'm going to look for. I don't know what to do, you know. I'm going to go to the end of the solar. I'm going to go to the manager. I'm going to go to the manager. I'm going to go to the manager. Ewe lo ki won da mo ri lo mo iba da ma ma o odorogo oni iba je fo won adugo mi every cosimu iba mi ne iba ti wa oni iba je lai lai fo mo adugo mi lai lai o ti awon mo mi wi lati o ya gbona ogboruko to npo mi ni ori lo mo eh ogboruko to npo mi ori lo mo Kayo kayo la wa yo gule sa fa ni ati mo. Egwa ijoba ti do ani gun sa fa ya ni gule. Eh professor lu soro oni kan ma po un la lejo mo. Owo lo lilu o gule sa rafa are mo ijoba. Ebono elomi dekunle sara wonder kori mi yo kunle sara ya dekun lo
inu si di lo ti ma wo mi omo opportunity o ku le sarafa ibi lo mo to ku so e o bibi igbeji bala pasuma ma lo ngbe mi lo se jibala pasuma ma lo ngbe mi lo hey yeah ajo wa da america se yeah ajo ma de lu lonto bayi eh ajo ma da america jibala pasuma lo ngbe mi lo kilo de ti mi o se ni kara o je o lasiko to hun mi mo sun lasiko to hun mi mo so mo mo wo designer lasiko to hun mi o de kule e wa ni mo to le pasuma mo ngara se si ba lo sa me yi ka se ko jo se si ba lo si lu lo no se ko jo akona ani mo to le pasuma mo so Sesi ba lo sa me yi ka se ko jo Sesi ba lo si lu lo no se ko jo Awo ti se sa buji mo ji ya fun mo de la ti re je mo ji ya fun ni mo de la si lu je Eh o ye ja lo bayi eh ijoba lo fun mi lo nje ijoba lo fun mi lowo wo ti bo fin bo mo eyi ti mo fin bo ya wo mo de so baba mi ni baba la lu bayi ko ma gbadun wa dada mi ni wo adigun sa fa ya adigun le ko le sa re yo pe baba mi ni o baba la lu ba e baba mi eh ayin ti kayo sara ba adigun wo ra ni dole ni temi kayo kayo ai gbo ko bi la lu ba ki da o tabi o gala sati ko mo ra ni dole ni temi se o buji e bi la lu ba ki da o tabi o gala eh a sha ti ri ijoba baba oba ijoba ijoba baba oba ijoba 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 eh ijoba lo fun mi lo nja lo fun mi lo wo ti mo fin bo mo eyi ti mo fin bo ya o ijoba ni baba mi ni baba la lu ba ri se baba mi ni Eria eyin joba so o ya jo ka jo ni inu emi o o ya jo ka tete wa sun gba chapter rojo la tori recognition to fi dori ka tete ko lo tun sagba ro tun o ya jori gbo o la baba wa sura Ah, you so be many people okay with Basoja. Many people okay with Basoja. So you go on low as even you. Bakala, bakala, beji wala go puta gule, bala yo, kayo, kayo. Give up, baby. Hello, Bagula, come on, Jalona, you are Zilani Kila, Ichapa, Baba, Show Fuji, you call him Bazo. Kausu, Samoni, you call him Bazo. Oh, yeah, no, you are a Kakulu. Oh, look, Ben, oh, Kayo, Kayo, you are a Pau. It is 22nd. I don't get you, you look what you got. October lo je lede oyibo ya gbori sisi e pe lara yo ni kayo kayo eh awon ya o ara mi won ti ko lere orisirisi won ti wa biji wa iba wa si o so ya won ti wa wa so pe e pe baso wole e pe ijoba wole e pe oga nla ole o awon ya wa na bi ile eso eso eh ise ti se lo paso Sabani
Ole jere lo ba so. Se tutu. Ya se. Ori jori lo ba so. Baba ninu ko. Omo yawo na bi we so. Ijoba to ko fu jala bi. Baba ninu ko yo ko. To pe keke lori ya pata o. Ah, se wu fu ji ba so. Show for Jala, you got to go to the ground. Don't know, maybe so, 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 Isa o jo mi no be sere sere mo mu la ko gudu lo se ti se fun mi bi se mo ko yo bo o n ba so ju owo mi no be se no be se no be se sere sere eh no be se no be se no be se sere sere o ya jo ko no be se no be se no be se sere sere basi o awon kan ti e wa ju mo lo ba so Aju na ri o gbagara buso Eh asaju ijoba pasuma godogodo Ojo baba o gbagbo do Ai to mi o fun wa se pasu ojo ebo Alabi ojo enani o pasu na se ga pasu aria Passo Chicago, you're okay. Send me a bell to go with the Babado. We are the other, and you're waiting for a while. Hey, all of us are to die. Where did you go? What did you get? Hello, I love it to die. Odije odije ni joye sabu ojojuwa la keva si awon to fe wa gogo ojojuwa la keva si ridesho ore dubi ha elele ye se to ja padu ha la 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 le atu ati ese to ja kiriya eria Elele ye je to je agbadun ah Anti o je to je akiriya Iba ma je pe he bo ke bu gan ni wa Iba ma je pe he wo ski wa gan ni tu Omo elele ye ma ti ma bu mi pe mo yi lori be ra o Wo yi lori be ra o Oye ka dupe Oye ka dupe o Ha O se O si nle Oye ka dupe Oye ka dupe o KayoKayo 2016 Ha Oye ka dupe Oye ka dupe o Awa wa Eyin na o Ta ba lo lowo ko ni si onu Oye ka dupe o Oye ka dupe Oye ka dupe Ha Oria, awa wa, eyin na wa o. Ta ba na lo wa ko ni si ofo ka dupe.
Oye ka dupe. Oye ka dupe o. Oye ka dupe. Oye shodi. Oye ka dupe o. Sin sinioma. Oye ka dupe. Oye ka dupe o. Ijoba baba oba. Oye ka dupe. Oye ka dupe o. Awa wa. Eyi na wa o. Ba lo lowo ko ni si yonu o. Oye ka dupe o. Oye ka dupe. Seun fuji o pe mi o e pe mi o se boyi ko ri mi ko hu se seun fuji o gun lo baba ni ogun oyo ke o le seun fuji o pe mi ni sey gausu sa moni dedede won dede ni fuji pata pata Gausu Samoni, dedede won, gbogbo ni fuji patapata. E pe mi o se boyi ko kori mi o. Se Alabi o se o se wo ga kori won. Olope o se ko ta. Se E wa awon lo te kon ba jo. E ra awon lo te kon ba jo. Ta ba ri ba tun a jo kule o. Wani ba so dari yan wo roi to Ba so dari yan wo roi to Wani roi to ko Roi to go do dari ta wo She bra di lota le mi wa di sa ni She bari bi ko lo daju o wa ka yo E mu da da ku e ro ba la won lo pin Ẹwọ́n dọ̀dọ̀ kúrò ẹ̀ bá láwọn lọ. Ìwé ọmọ ọlọ́run ló kún. Ilé ọ̀dọ̀ ọlọ́run bá lálàbí, ó ti dájú kò ṣe é wé. Àbọ̀ ọlọ́run jẹ. Ilé ọ̀dọ̀ ọlọ́run bá lálàbí. Ó ti dájú kò ṣe é. Bẹ́ẹ̀ bá lọ gbìyànjú ẹ̀rọ ọgbọ́n ọlọ́run kì í bẹ̀rẹ̀. Èmi àlàbí máa tún àìjí bọ́ ẹ̀ o. Wọ́n bá láwọn ń dá ẹ̀mọ owó fún nísinsìn yìí owó dárí bá rẹ̀mí àwọn àwọn. Owó ọlọ́run ló ṣàánú ní owó bá so. Ó ní ọlọ́run ló ṣàánú ní owó. Ohun sátì ló ṣàánú ní owó bá so. Ó ọlọ́run ló ṣàánú ní owó. Ẹ̀hán ó yá tọ́nà oṣù òbí mo ní o bá tẹ̀ lọ́nu. Oṣù òbí wo ni o bá tẹ̀ lẹ́nu àwọn tó tẹ̀ lẹ́nu tí wọ́n bá ti gbọ́nu ẹ fún ọ ní ìgbánu kọ́ tó sọnù kọ́ sọnù o kọ́bùra wọn ní ìjánu. Ó sẹ́fún kó sì tọ́ka méjì ní gbòòrò láàyè ṣé pàṣẹ ṣe fújì bá ń wì dédé àwọn tó mọ fújì náà sọ́tọ̀. Ìdodo ní ìdájì àwọn ojúlọ́mọ tó ń rán àpọ̀. Gbogbo yín ẹ mọ̀. Bọ́bá ẹ pé báwọn ní kà á máa sọ. Bàbá ẹni jẹ́ ń ṣe ní ìdúró bá ṣáde. Ìpókìlà ìpókìrìrì. Ìpókìlà. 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 Ìpókìlà.
ọba lọ́la mọ̀ ṣe. Ṣẹ́mà ọba lọ́la mọ̀ ṣe. Ẹyin dẹ̀ pé òun sí ẹ̀mọ́ yìí, ẹ̀yin ti káyó káyó. 2016 ẹyin dẹ̀ pé lọ́gbọ́dọ̀ àtẹ sọ pé jù bọ́lá Pasuma lẹ́fẹ́ kó wá. Ẹ láti bí ọdún mẹ́rin sẹ́yìn bá ṣe ò máa ká. Wọ́n ti fẹ́ kí bàbá ṣe ò kó wá sí káyó káyó. Ọdún mẹ́rin sẹ́yìn ìjùbọ́ àhó. Làwọn tèmi ti jẹ ràn mí níbí. Ọdún ní ọdún mẹ́rin sẹ́yìn. Làwọn tèmi ti jẹ ràn mí ò bá ṣe. Àlàbú ẹsẹ̀ ò lápá ẹ̀ka. Ẹ gbọ́ ná òun tó jẹ́ kí n kọ́kọ́ ṣe lórí pé kábí keep tension down. Torí tension tẹ́wà kí n tó dé tó jẹ́ kí n kọ́kọ́ gorí stage tí n kọ́kọ́ ṣeré. Mo fẹ́ lọ ọkọ̀ bàbá tó bá ká. Mo fẹ́ pàálù mo fẹ́ kí kábí èsì ó máa tó pé mú o. Ẹ jọ mo mọ́ o. Ẹyin pí ẹ sí Lagos State Chapter. Ẹ kú ọdún ẹ kú iye ọdún ọba àti ọhún. Ẹ̀mí yá jẹ́ kúkọ ọ̀gùn ló máa tó. Ẹgbọ́ tẹ bá fi aká ṣeré ó Pasuma ẹgbọ́ tó ń wí. Ẹgbọ́ sẹ́yìn kámẹ́rà ọ̀gùn lè faso. Torí wọ́n máa ta fídíò ọ̀gùn ní ara mi. Àti pé ká bí ẹsẹ̀ òun. Wọ́n máa tó wá sí mi. A dẹ̀ ńlá dé rẹ̀spẹ́ tí ọba dáadáa. Ẹ mọ̀ pé àwa tẹpẹ. Wọ́n gbúdọ̀ bá wa níbi nǹkan tí ó dá láti sẹ́yìn. Torí pé àwa ni gọ́vnà Èkó. Àwa la ni gọ́vnà Èkó. Ẹ̀pẹ́ ló ní gọ́vnà Èkó. Àwa ni ìjọba Èkó lábáka. Ẹ̀pẹ́ alárọ̀ kà ṣe jẹ́jẹ́. Kàtún lè wá níjọ́ mi kanlẹ̀. Àwa ni ìjọba Èkó. Àwa la lámbọ̀dé o. Àwa lala kí n mi o. Àwa la ní ní square. Àwa náà ọ̀hún. A sọ fún wọn pé à ń bọ̀ adẹ̀ ti dé òwe sẹ́ẹ̀bù ọ̀hún ilẹ̀ pẹ̀ o. Àwa dẹ̀ pẹ̀ a sọ fún wọn pé à ń bọ̀ adẹ̀ ti dé òwe sẹ́ẹ̀bù ọ̀hún ilẹ̀ pẹ̀ o. Ẹja ṣe jẹ́jẹ́. KayoKayo 2016.
eyin ti ba si la ba ka tin jeran mi long time ago pe ke wa sugbo ko sai mi asiko ta e ba de wa we sa boy la la ma so pasuma kunle ko sai mi o omo adijagun bura ni ki o ma fo la mama mi toro obirin abiamo gidi ni mo se mi adija to kobore e ma yo sun waju e ja do nbe un ka ma enjoy yara e ja duro ni be un ka ma enjoy yara eyin temi lo so pe bojo ba to lodo to so adugo ojo ri ti bere so owo la wa yi ojo ba ti yo jo ni lo temi baba eh consolidation ba eh se pelu won de a e ba fo yan mo je ka ru o be ko la npe e je ka jo jo mo ni o ga do ba gba ko ku je ri pe ko so ti ba si ko tu ki de be eyan e Area, just like that, I say, Babola, yeah. Ele kulola, dawe, mi lole, mi baba, ba. Alu jali, mi ta, oh, hey, yonze. Oko de mi ba, le, rishi, rishi. Ye, na, na, esko. Obekse, esko, ribaso. Hey, epo, ye, na, na, esko. Obekse, esko, esko. Area. Yeah, I'm not going to go. I'll take a lot of hope, my brother. Epo, epo, ni fancy this way, Lego. Epo, oh, ni fancy this way, Lego. This way. What if we got to the basso? He was sure that he had to do it. I didn't know what if we call our bag? If I got a man that I pay, why can you go to the coin? I'll be my life. What if I pay back? I give me a mother for citizen, little bastard. A palette you want, you saw Salasi. A pala, a padoni kurani, Tony Tira. A pala, Jack, Ibella, you mazo. 2016, Kayo Kayo. Ibella, you mazo. Alabu, a pala, a pala. Ah, a couple of city at the past. One who will go when it is. I will get married me a year. I don't go up. Oh, I knew God is dead. I took a book up. Oh, Gala, oh, Gala, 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 Boss, oh, Gala, oh, Gala, oh, Gala, oh, Gala, oh, Gala. Hey, do you want more? Kayo Kayo 2016. Hola, Shalom. To our hotel, but I want to come in our hotel. Lagos State Governor. He says, Selassie. I can only amber a day. I want to pay a sample. I want to pay a sample. Ala ni gomina tuntun odun mejo ni a fi se egbo e ma lo le opo to ba so odun merin o lo ba so baga odun mejo ni a fi se ti ba si won le o
ẹṣẹ́ ọdún mẹ́jọ lọ máa lọ sí bọ́lá pàṣẹ ẹ máa lọ lẹ́yìn pé ìran ọdún mẹ́rin pàṣẹmọ yìí ń lọ kò jọ a máa tún pẹṣẹ pàṣẹ ojú bọ́lá dáadáa àtẹ̀tí orí sáìns ìgbà tí mo máa wọlé sí ní mo ti rí sáìns mo ti rí sáìns gbogbo street light gbogbo dualization gbogbo dọ́tí dualize títì gbogbo street by street gbogbo ẹ̀nà di tie mo ti rí pàṣẹ ó bá ká wọ́n tún ti ṣe pẹ̀jẹ́ strand bridge àhóká o ẹ̀yẹ pẹ̀ tí gbádùn kan o ó dá bẹ́ẹ̀ àwọn skẹ̀tẹ́ wọ́n ti yá ìjọba ti wà lọ́wọ́ yín ẹ bá wọn rí ẹ bá wọn rí àkó sí wàhálà ẹ bá wọn rí skẹ̀tẹ́ ẹ bá tún á lè ìjọba ti wà lọ́wọ́ yín àwọn kùámù ọmọọba ẹ ṣe bó ṣe òun ẹ bá wọn rí àsìkò yín ni ìjọba ti wà lọ́wọ́ yín ní ẹyin tẹ ẹ pẹ ẹyin tí bá ṣe ẹyin dàrá bí ẹyin bí ìjà bá ó sẹ́wọ̀n ìgbò ló bá ń ká ọmọ ìyá wa náà fi hàn sí ogun lé ẹ pé mi ò wé sẹ́wọ̀n ìkórí mi ó wú sẹ́ẹ̀ alábù ẹ ò sẹ ò lábà ẹka bàbà ẹ ìjọba bàbà ó bà ó ìjọba ó. Jọ́wà ó bàbá ọba ọ̀gá ọba wòó ọba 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 ọ̀rẹ́ ọba o ọ̀gá ọba o ó tún ti wá ní ṣéhùn gbáwó sùsà mọ́nì ó tún wá tún ti pé ẹ mọ̀ pé àfáà ní bàbá ọba o ọba ọba o ó tún wá ní ṣéhùn gbáwó sùsà mọ́nì bàbá onírun pọ̀ hàn yọ̀ọ̀kẹ́ bàbá onírun pọ̀ hàn yọ̀ọ̀kẹ́ alábí òṣèlú ọkùnrin lè máa tó ọmọ ẹ àwọn àna mi là ọkọ dákun lẹ. ẹ ṣeun mọ èyí tí bá wà sí ẹ àwọn tó mi yẹ sábà ìnà sọ pé orí tí máa ń kọ́ kò dá lè ṣá táwọn kan máa ń jókòó lé lọ́wọ́ ọlọ́pẹ́ ní ẹ o ọlọ́pẹ́ ní ẹ o. Ìjà ọgbẹ́ láti rẹ̀ ní ọ̀hún túrétú. Ìjà ọgbẹ́ láti rẹ̀ ní ọ̀hún túrétú. Ìyá ta síwájú ní ẹ̀rọ. A ó sì tẹ ẹ̀rọ ṣọ. Ẹ máa dájú kú àmì ẹ̀rọ. Ojú Prince kú àmì ó káwọ̀ ọ̀hún. A ó tẹ pẹ́ẹ́lẹ̀ ẹ̀jà ọ̀hún pàṣẹ. Kábíyèsí máa ń rọ̀ máa rà ọ̀. Ọba àtọ̀pẹ́ kábíyèsí ìgbà àti ìrora àgbàdá o. Jumọ́lámọdé pàṣẹwọ̀n dà. Ọ̀gá ńlá fún ojú iná rẹ̀. Ọ̀gá ńlá fún ojú iná rẹ̀. Irú èdè ológun táwọn pé. Irú ìlú ológun táwọn lò. Kọ̀fámù ní àpàtì rẹ̀. Péèdè ébùjì tó jọjú. Ọ̀gá ńlá ábùjì lọ́lọ́ ọ̀run o. Péèdè ébùjì tó jọjú. Ọ̀gá ńlá ábùjì lọ́lọ́ ọ̀run o. This is Pasuma music, Gabi. This is Pasuma music.
an African music from Niger to Atra. This is Pasuma music. Bori Iba do ba ogo, edi do ago ago za. Oba wa Sheffield, Ezu loku Ezu. Ojo epe ti ri epe ji ba. Olu gbogbo da epe. Ezu loku baba. Kabi ezi ni na ola. Ibi epe ti ri so o se ba jo ba ga. Apanu ni o be ami o. Kaje epe lori ki ba ta epe lese. Kashe upe lenu ba zoba kakashi oba uje kupe Kiru kere upe lewa kutukini ba zoba ka Nye ladua ati wa Olue upe u Eshido kuna oru baba u Isto ya majesti Eba wilu pebo pe ino oru kwa baba Oru kwa nami kwa balate u Is there ever a destiny? Yes, look for Baba. Oh, look, go there, Bazo. Come here, see, as we look on you, as you look on you, look at you. Come here, see, oh, look, go up there. Kabezi olu gbogbo pa o esule fun olu gbogbo pa o ogba bi ke ya bi ojo oko lori ya bi o oba dudu la tun ya bi o abi ya bi o abi ke o ya bi e abi ke seri pe lu se ndun lasiko Abika, ya biye nejo, shari bilu jeto, lazi kwa bawa, eshi logu baba. Abika ni ya o, ya biye nejo. Ya biye, kapika o. Moti lo lo ya, lo lo lo, lo lo lo, ah. Ekpo, ekpo lele de o, ekpo lele ja. Elonia, oh my, ekpo lele de o, ekpo lele ja, bazo. Ekpo loni kura ni jiji bo. Kabiyesi o. Adupe o popo amalu kule ba azuma wanje dada awala niko mi ina teko ebanki gogo prince and princess ebanki gogo le ebanki gogo odolu ebanko nile ebanka le joda ekpe o baga eki shifi mamu gogo da ekpe o Eba kisi fi maa mo gbogbo dapa Iba se o le mo ko o ti le oluwa o ha le le ni o oko ta junior le oluwa Oluwa o ti lo oluwa o se olulade o o se olulade o ti lo oluwa le le ni o
oko do yin na mo su o so lulade ona re so lulade abuja yo abuja state baina ni o baina ni oko ti mo su oko ti ni mo su o mo ye so o so lulade ele loniyan Jaguar like a Jelenia. Oluwa ku buti shegun eleleniyan o. Oluwa ku buti shegun ojeleniyan o. Eh, ana re bu olulade o. Eh, sewu buti loke alabi mole. Gausu zamani loke ibawa si mole o. Alabu ose o mo pie ojo o awon ti ba se lo so ko ojo olulade o ajabada olulade o ajini konle ajini mo sun konle so be lalafia mara ajini mo sun konle so be lalafia Beba de le ba ki dada Obirin bi okunrin ani bazo ni e ma ki o sabayi tuba o Oselu lade o Awa arodi fun ti o oso 4 plus 4 plus 4 eyan arodi fun ti o oso Engineer Lulade Omoso Olaye Emuniru Omoso Awon Shikiniru Omoso Osele Baba Serugi Gogo Baba Omo Tope Ete Jani Ogo Omoso Serugi loju eyan takoro na awon mo e akoro eyan lo e so ta loju bo mo dagba awon lo e akara aje akara ni o e ojo akara to mi na ojo aga eyan koja ojo akara Eyo se ba loju ni mo pe gogo gogo Agara no ela ramo Agara ma bi di o Maga ma Aja ba ki yo Agoro go di bando Eyo gun ni age ba ja o ta su oju Eyo se ba loju ni o mo ye mo je Agora mi o pe mo jo Oje barista bola Barista bola ba lo ko mo jo akodi wa jo adajo Oje barista Ah O ti ba mo re ba mo re mo jo Sofia Oje bola ba lo ko Oje bola ba lo ko mo tun na o Iba ti o se la kata Eh itami ni tani o o je ma o si di kata Ewo o je ma o pejo abo ti o o mi wa re gogo la Ah ata abe pe aboda ni A ti ara aja ye se n ko ye aja O ti abo Paris na bola iyo ta goro na Olóye akoro tojo esa alabegun ni. Eyan se ba loju mi e o. Akoro ni leke o. Ileke be lowo, ileke be lorun oju mo. Ade tun be lori. Ileke be lo, ileke be lorun oju mo. Ade tun be lori. Ileke la fi mo lo oju mo la ma so. Baba bara o ni korin. E ma se da akoro so. I got that one.
Bola Jini Ope Akorojo Ope Asewe Akata Barista Bola Ni Woko Safia Oshua Oche Bola Mi Mogiyo Barista Bola Ni Woko Yo Oche Bola Mi Mogiyo Apoli Bola Ile Apoli Bola No Oje Bola Je Kakoro Mojo Eya Jama Loji Ni Wogo Lomo Dako Eya Tiguni Ake Mato Oje Bola Je Bami Kakoro Mojo Eya Proprato Mi Papa Olo E Mojo Akoro Akoro No E Mojo Oka La Ye Maro Tosta Wipo Oka Oka Okele mo mo Oga la ye ma ro to so wi pe Akoja pelu o ye ole oba oba ti re Okele mo mo Akoro Pasuma lo so ko ari aiso lu te Bola Barista Bola si jawo ko mi ya ko ri Sura o to bo sere awon o ti sa sere Da se mo la to ka o jo ti pa ka O je bola bologun sister Edu mo to ba pe ni o skata Da no jo mu ko muru o Eh o je skata o ni e pa o Oni ba asadari e ko mi sha ayo yo jo ko o Ko ko re do pata pata Where do you call you? Oh, my little girl. I don't know. I'll tell you, Yao Daga. Okay, I'm not going to do it. Latin, Latin, for. I want to walk one. I do one. Walk one fast club. In Latin, I am passing my house. But this country, look up. I will touch you again. Eya ba se o le tata Eya ba so ha Oje tude ja dola kunle oruko lo so Awo da re ti ha oje Asi joba e no O ti mu wa die die Oje! Awo di lori ajunia! Apeja! Iyo wa o yasi! O Baba Maria! Oje today! Today Canada! Today America! Today Atme! Today Ambadu! Oje today! Ile Baba Dara Baba Timilei! Ile Skate! Ino! Awo te mi o yasa wa yipaso! Awo se me Godfather! Oje wo! Number one, Wasiu Alabi Pasuma. Kata. Kata. Follow me to the jada. Kilo luwa tu biruzi. Oluwa bati pe jada. Tunde kilo luwa tu tu salimu. Ita dola no e o. Efile. Eto show dancer. Oya Joe, ita dola tunari o o tunde tunde. Wose na o, o tu man Joe, oya Dab. Ramko, owo ni le. Ita dola o o tunde tunde. Jima la sabi o ni jobare. Awo ta shiwa ju ni wope o. Skete baba kango e o paso. Baba o ni panama. Eto ju kuwa o shio. Number one lere do e o shio. Poporodo go somebody ibo wo mata mata e ba toju omo ba prince o je ku an ba toju tun do ija dola toro toro awo da ju adu e wa sori gita ni o go mo je sori ni o ko mi sha wa le pe ayo podo o awo le set won bayi ajo ana ni o ba so
awọ temi leloyi wo se mo ibo awo omo ya wa no yo baba so omo ya is getting home ro o ye jojo e ka bo se ri agbara ba se ko wari mo laru ku bo ni ni sai mo kwa papa ri mi ko ye ma jo te ko apa ija dora o wa ni wo kari soda so ke wo ka pa o ka nla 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 o Sophia mambo wa eyoba si o lo bi mo o le ji pa o le o te ko awon ijo let's go time bo bo re do patama let's go time awon ju odiri o mo se ki o iko mi se wa so ki o mo ba ti je ku awon ojo But you fine boy. But you Ola show me today, Jaudo. I saw that one better, dear Bazo. I'm not to let you down. I'm not to let Ojo prisku ha bo ti lo ba la la are mo ma wo le ma o se ibu de la ma wo le so fio yo ta na bi mo le o a o pa su ma o jo ku a mo mo ke o ha skata I sa du sha lo ba so Popo re do skata o If you don't love me, what about it, mom? But you're cool, I'm over it, oh. Fine boy, cool, I'm over it, oh. Fine boy, cool, I'm over it, oh. If you don't love me, I'm over it, oh. I should have to do the ways of the world. I don't love me, I see president. Oh, so president, I'm over it, oh. President, he has the idea of But don't you imagine a show that I said no But don't you call the emotion Don't you go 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 meet him at the mother Raffle draw 2016 December 31st to Basso The blue room we say Oh, you know show You're the president of my show Hey, get that It's a new show, love, Basso Oba lola kwa won so fun e pe seju se lo paso gotimo asuoju seju se lo paso ita odo la seju se lo tun o oya so fi ona o eze ba e ya la fi o eze tun ba ti bola ni wo gbe mo se I want to go to lucky. Hey, put a lot of money. I'm going to go to the market. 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 I'm going to go Eh, brother, I want to say who would you I want to counsel some money I want to counsel some money I do but I know what they are You're not be more Let's Oh, yasi waju Eraji mo ba ga wa be pa Eh, ajibo la lele Ile Sofia
champion. I was content. Let's go down. I will double back one. I will double back one. Let's go down. He has to do it. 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 He has to Let's go tell me your love. I got you, but I know. I do what I love, don't you ever? So, what's the love you thought you were? What's your number? You know, Sophia, you were alone. I will talk with you. You're alone. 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 You I don't know. Oh, let back here, lie. Oh, you know, it's a little bit. Papa, lie, won't let back here, lie. What's your dad? That's a new part of my hand, give all that part of it. Oh, you know, what's your name? Yes, yeah. In your pity, I'm sure. Oh, you just can't tell. I would ask you, I thought you go out. I'm going to go to the house. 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 I'm going to go I would have put a lot of carrion, I would have loved you, Papa, I would have put a lot of carrion, I would have loved you, Papa, I would have put a lot of carrion, I would have loved you, Papa, I would have put a lot of carrion, I would have loved you, Papa, I would have put a lot of carrion, I would have loved you, Papa, I would have put a lot of carrion, I would have loved you, Papa, I would have put a lot of carrion, I would have loved you, Papa, I would have put a lot of carrion, I would have loved you, Papa, I would have put a lot of carrion, I would have loved you, Papa, I would have put a lot of carrion, I would have loved you, Papa, I would have put a lot of carrion, I would have loved you, Papa, I would have put a lot of carrion, I would have loved you, Papa, I would have put a lot of carrion, I would have loved you, Papa, I would have put a lot of carrion, I would have loved you, Papa, I would have put a lot of carrion, I would have loved you, Papa, I would have put a lot of carrion, I would have loved you, Papa, I would have put a lot of carr
Alabi mi wo se yo kare omo ko soko eya weze ka ero soko na o da lo goji mo la bazo o se pale o kwa pe tun na a o to ko pe o ka o du mo du pe le pale o ko lu Ogo do kwa be e ba tojo kudo la omo to tun ba kan dance odua aremo aroli aremo so ka amuru je mo duro ese amo mi sa lu yejo amo Oje Ila mi an kono le bale mojo Wana ora mi ara mojo Awo de budola E yo kun le ba je Olorun o ga ogo Sa ti o ga ogo Hello, on go, go, Bazo. And the girl, Lion, I want that job. Hey, I'm going to run your hands. You're safe, Mudala. I want to ballet. I'm going to go up there. Ballet, I'm going to go up there. I'm going to go up Bale gogo to ko abe Awo ta ro le ani ma ta o je odun be nle Awo ko so gaga yo la bi maraka Le de leke mi awo la baga Do Ba be la si oto Le de leke mi awo ti provider Omo ye pe Eyan la bi gwe se mi ti mo la o ba okun le Eh skanta ni gogo Obama buje ti de ga anju de Adeleke jo Ani ko la yo pasu ajo Alaji dada na o se jo Aja ko ma le wa Ijoba le peran Ego bale won on the 17 Omo ye pe Ajago male na on Ogo laki Ajago male wa on Simo si MS so gogo Are bi ara Ojo da da ko mo ti se Ko mo ti bi be ri da da o Oh ko mo ti be ri da da o A piece of you is your mother. I got more to be baby, dada. And I love you as a dada. I got to my little, I knew a dada. I got to my little, I knew a dada. A good alarm, a young man, a bad dungeon, dada, on the ballet. O kwa be eyan ko so kon le ri eh da pa ka o dada o wo mo mo da mo da awo mo tun ba ga ni anda o fu o tun ba ga ni anda jo jo wa skete moria a da du ba le skete moria skete moria La ma ka ma zo E da ko ti dada o Oko mo ju ni o go da da zo Ya bi ayo o De lo ke Na pa se Ijoba ja le ri eyan jo E ma se we la ka ta
dada o fi je pe ijo joba eh o joba ajagun ale ajo o ti ajo o to dola ajagun ale ajo o ti bale ajo oku abe ajo o ti ko soko ajo ta ba da du be so wa tu ni ko mo se se ko mo se eh ita pa ba so Ayo lo lu fe ba so. Ayo dan ba ba so. Ayo dan ba ba so. Ayo lo lu fe so. Ah, e bu do lo na ori lowo. Ori lowo bi mu taiwo. Oh na wo ti a. I can't even go out there. Getia, they put a lot now. But now we love Getia. Allah know me was so. I just want to hear you go mutagule. But now Getia, my job here. What is that bag? I know you got one. Pasuma won da la lojo fun wa. Oya de lede. Ajije bi pasuma la o ma de de lede. Ita ma gbogbo aja igba to de. Ato igbe na. Oya de mi ni ba. Ato igbe na no so. Ato igbe ni e. Ela o fe fe la do da sole Eyo ta me do Eyo wa so so Ade wa so so Eyo ta to ipe ni ha o O ga ya de wa so Eyo to ipe ni ha o so A wo ni joba ja Ta pa se de loke so Oga baruwa ni wo pe mojo Ele ma ba jan sini Eyo ta de wa so mojo Eyo to pe tani wo ba la fi so Abe wa so baba do ti ojo Ele ma ba ba ni yo so wo ti pe gan a to pe o ti pe gan Ade wa wo ti pe gan I will love you like my heart. What's it like? I love you so. I'm not gonna forget. They look at you. I want to be your girl, girl. I don't. But I got no business with you. I don't know you don't know my soul. Mi ta da ti ba ba so afajala ti bele ke ba so me di aju adowas mi ta da eyo ti ta to pe no mi ta da skata o mo no bi skata o mu le ba so dele ke ya ba mo o dori fun o o dori fun e o o dori fun e free party lo ma o lo ma lo lo da adowas awo ta to pe Àwọn àpájọ délé dò. Bà náà ní ìwọ̀n àdánù àrùn. Iṣẹ́ tí mo bà náà nú. Orin Alabi Pasuma. Tẹ́lẹ̀ sọ. Àrùn ètò àfọ́lá ẹjú jẹ́ o. Àtàtà lọ́mí ní inú kì í pariwo. Wọ́n sọ fún ẹgbọ́n mi mo jọ̀hún lọ́wọ́ àwọn jàǹdà. Ìlàrí tì í mọ rí ẹ. Ilẹ̀ òkè ìlàrí tì í. Owo ta tun ba ga ni Adams Ile clarity yo so Ile pass fun bo Oja Adams Saka
but now we saw our toy boy check up. Leba Bali atode. Adores. I was a shaky for a moment. You're not a bunch of guys, I would like to be aware. Oh, Brahma, oh, Nasana, La Brahma, Totolo. But I keep on going about Zalami. Asuwa le baba odua o le baba odua o akrapa ori bata kojo omo je ka shora omo je asuwa odua o awo bajo ojo baba odua oko mori pa oko mori fata o e komi America. Oje baba jo akoko bajo ogo sabo molaji ni won be ojo ara le basu jojo la maga ojo nsole o baba ta yin de worin si yo mo so oloruko mo mi ni a le basu mi nsole won ge basu re sole re o Ojo Bansi Awo Tolo Eyo Bura Emanu Olo Bura Ayo Kayo Le Bansi Yoko Wasura Awo Laba Lobo Eyo Ato Epo Niye O Baba Liyao Eyo Dina Pashe Okari Ojo Ijoba ni aja o Olo pura won ojo Bansi na weza la tojo Baba da yi de wari si oko mo sura du gojo Eni ko yi aja nko Eyo esi bayi Bansi Adoeke Baba Dalia Olo bura mi na o Of national progress ojo Olo la bi jo be Baba ko ko egbo o Ni mo se abi re na ko Ye Ile bura mi olowo ni wo be ko jo Adona paja Ile bura mi o Olo mo la ka Eyo ti ba si ojo Oko sura Baba wa resign de Olorun ibura wo o Olorun alaga so lori E ya da su usilo Awo to lo find o E ya su usilo o jo Olorun alaga so Awo mo da bodo Olorun o ka e ibura wo 2019 Oshua Olo bravo mo so I said go I don't know but me say go yo mo jo Kayo Kayo 2016 Ibe la wa yo jo le ba si yo mo jo baba taide Where is it Oje awo ti na panje awo tolo Eya to e gbani won ba la jo je basi
awon abanka ogulegulo amo file ba o yawo abe shomo ba ke o ba ke tori ko le wule o fun o ayin joba so o joga jori Oya jaga atete atete Oya jori gbo Olowo murawo Oga etudo Oya kwa Mr. Skate many people okay we basojo Many people don't care me by soldier. Tell me, I want to know your video. It's about to lay him on the road. Show me, put you by soldier. Ṣéwo fún ní pàṣọ, Gáúsù sàmà ní pàṣọ, Gáúsù sàmà ní àlàbí. Wòsùn omi mo ní o mẹ́ta lẹ́nu. Wòsùn omi mo ní o mẹ́ta lẹ́nu, àwọn tó tẹ̀ lẹ́nu. Tí wọ́n bá ti gbọ́nu, ẹ fún ọ ní ìgbánu, mọ́tò sọnù kò sọnù ọ. Kọ́kọ́ra wọn ní ìjánu. Kò sí lọ́dọ̀ méjì ní gbọ́. Ṣé bá ṣe ṣe fújì náà ni o? Èdè àwọn tó mọ̀ fújì lọ sọ pé. Ode wale samana, asinari lasa. Hey, it's Kayo Kayo. Hey, Dokpa. Kayo Kayo 2016. As of one pay, go pay le 81 fi 101 Kayo Kayo. As of one tiware, as of one pay, isa du isa lo paso. As of one pay, rejere lo paso. Jerry love us, Basio was a tumba. Jerry love us, Jerry, Jerry love us, Shell, Fuja, love you. Gáúsù sàmọ́ ní pàṣẹ. Olórin tó kọrin sẹ́yìn lù. Olórin tó kọrin sẹ́yìn lù. Kò létí ní ìyàbí kò fẹ́ gbọ́. Kò fẹ́ gbọ́ ní ìyàbí kò létí. Kò létí ní ìyàbí kò fẹ́ gbọ́. Ṣé o fẹ́ gbọ́ ní ìyàbí kò létí? Àwọn tẹ̀mí lè pẹ́ báà sí ẹlùlú yẹ pa epo òògùn kankan. Ibi òkè kékeré ṣe tuntun onígbò yìí. Ẹlùlú yẹ pa epo òògùn kankan. Yeah.
Prince Kwamu Agberin, Emma Zofuskete, Kumala Pala,
e wa do mosi waju ko mosi ni jaasi o e ti pe e ti pe e ti pe e ti pe ni ale ti pe ku am lo wa ma pe ni fun wa ori iba se ka ta kun le ku no san gbogbo soke Sharaba aleyi wa bo lo ni be to ba o Sharaba ta pa la un yo ka o bo be su eh wa le pele pele ton be o lo mo la san gbogbo soke Sharaba de ki ta be ha Sharaba du o wa bo lo ni be to ba o ko Sharaba I'm not going to be able to do it. E ma ba poko so reja so dik se me so weyan nla nla E ma ba poko so reja o se opura mo ke ila ga so opura aburo ti tan lo a medo mo ojo ka ka so I don't know if you can see what kind of what you Bola re Oji oba solo yo kayo gojo Sey ma ro boga Oji oba mi sule gojo Oji oba sule ma na ro O wa ko sade Asimo ya Ale wa Yo ko sale aspa gojo Oji oba ni wo pe gojo E ya na ti je ma ko le Ilé-iṣẹ́ imọ̀ ọ̀run fún ọmọ ọmọ ṣe o. Àwòfà kí ẹ pẹ̀ o. Ilé ẹ̀kọ́ ọmọ ọ̀ sílẹ̀ yóò ṣe. Ojú agbára olólè. Ó dání sáyìn náà ọmọ ṣe. Bẹ́ẹ̀ bá sí òwe ẹsẹ̀ ṣe iye o. Ilé-iṣẹ́ imọ̀ ọ̀run fún ọmọ ṣe wọn. O ṣe àwọn ẹ̀sọ́ plẹ̀n. Ilé ẹ̀kọ́ rà ọmọ ṣe. Eya le so play do mo jo Sey ma ro fo mo jo Eya ta de di bu epe o Eya de di bu epe o Ale tu ta ya so le mo Ani pe wa le ni e jo Ile o ko ra ma mo ri awa Eh e to yo pe ati e me yin wa o Epa ko alave da asimpo o ba ta ko ti duro sibe mo le ba so o si lo se ba yi ba so asimpo ba se o na ka ta o o ba mo bu di ti de ja ya wa ti de o ti o bon sile Base yo eyo bebe la yen o da Base yo eyo bebe la
lati omo mutaro osho oje lati mo eyan baba o school afẹ osho o school afẹ elemele na osho elemele ojo si elemele na osho Eyẹ kujọ fi ake mo so Elemele da ni wo be lo lojo si Arira Pasuma ajibora Ni be tu le ki o se lojo O school afẹ lojo O pa pa sha ti o Ara shiri aja Awe bi ba si mo Asi pe ya O school afẹ Olorun pupo bi ojo Ashiri agbara lati na Alewa je Olorun pupo side o bi eto ke mojo Ijo ba je di Basi ojo tun pa o My one, I'm in a gato. I want a you must say, be honorable talk, you must go. Pass over, I love you now. Share for sweat, I love you again, and you. Pass over, Africa, pass over, yeah. Pastor Chicago. Tell me a fella how to go with me to my day. Baby, whoa. Alaji. Oma Alaja. Baba Alaja. Ko wari ko kinja ko kia ko ma ko kesu ko kana o be mi la ruba ta pe mi ma je o ha sari o yes o be mi la ruba ta pe mi ma je o apa sheu fuji o kunle E pe mi o se bo ko ri mi wo Pasuma. Se. Gasu. Se o fuji ogun le baso. Apo ni se bo. Gasu sa mo ni dede o. Se. Gasu sa mo ni dede o. Babo ni rupo. Seun fuji o don so ori abata baba onirunmo ya oko o mege to mege gele ori apata baba onirunmo ya oko le seun ogun seun bebi ayo baba onirunmo ya oko Sin gbo gogo lori apata Gausu samani dede won Amekela Gausu samani popo fuji Pasuma ajua E pe mi o se ba e bori mi o wu ogun le o se la gata mi Ah alabu e se apaka o awo ya Awọn ya wa na mi o e pa ka kunle Awọn de mi na to pe kilo wa la to ga Shebe shebe to wa ifa wa ti o we se to gba Ona la la bi jo yes
Alabi Pasuma. I love you. Okay, but what's up on you too, bro? You're my last year, man. Oh, my little buddy, don't eat you, need to run. Come on, buddy, my soul. I'm a baby, I'm a baby. I'm a baby, I'm a baby. Love you, don't eat my soul. Love I got. Oh, Obama, he will buy it, he will. Just like that, cool on you, my man, you're my own. Just like that, I'm with you, I'm so good, give me my own. All you are learning is that you give me my own. I'm going to see my mother, I'm going to see my director. Oh, the bang of the door, and my little room, and my mama, my mama, I'm going to go to the house.